bọ̀. Ìfojú nílé àpapọ̀ dé. Dákọ̀ yọ̀wọ̀ bímọ. Ọmọbìnrin rẹ̀ kẹ́sì. Èmi gbé bàbá sùn. Bẹ́ẹ̀bọ̀ lálẹ́. Bí bá wà bẹ̀ láàjì, ìyá àlàyé tàbí àwọn sí ní wọ̀n tí ọ̀sẹ̀ jẹ́. Kò sí nǹkan àti ìfẹ́ ń jẹ ẹjọ́ rẹ̀. Ọba rán mi níṣẹ́ kó tu ọba kú. Iṣẹ́ ọba rẹ̀ yóò ṣe mọ́ tẹ́. Ó tu ọba kẹ̀ yóò ṣe rọ́ọ̀mù. Ó tún ránṣẹ́ ikú sí gbogbo wa. Jagunla Peter ròyìn pé kòrún ni kòrún ni. Adájọ́ kò ṣe é kẹ́kẹ́ lẹ́sìn. Tí bá padà wọ́n lórí wa. Ìmọ̀ fàdígà. Adéwálé ọ̀rọ̀ tí wọ́n jẹ́ kó mọ̀ wípé obìnrin ni mí. Kóbìnrin pàtó wọ́n jẹ́ kó mọ̀ pé ẹnìkan ní ìgbèbí lójú rẹ̀. Bí bá tà ọ̀tọ̀ ọ̀bà ká owó ọjà mi, wọ́n tà jẹ́ wọ́n fi kàkà bẹ̀rẹ̀ náà. Adákùn bàbá yín bọ́. Ẹ bá wọn lé o. Ọmọ ìwà bá ń kọlẹ̀ fún yín. Àkọ̀dé ẹ̀ bá wọn lè. Wọn ò lè sí ilé ìrìn àrẹ bá yé wọn jẹ́. Níwọ̀n jẹ́ pé wọ́n gbowó ṣẹ́gun ṣé ti ẹ̀rí tó bá mi. Ó ní èmi ní kí n wá ṣàlàyé fún yín. Baálé yín gbowó lọ́wọ́ mi láti bá mi ṣiṣẹ́. Wọ́n sì kọ̀ wọn ò ṣiṣẹ́. Ẹyẹ owó mi wọn ò dá padà. Ẹ ti rí baálé mi ní ìsìn. Bọ́ bá sì dé ní ìsìn wòtòwòtò wọn mọ̀ wí. Aṣọ kò fọ́ sàn. Àárọ̀ sàn bẹ́ẹ̀ lásìkò láàrin òkò ẹjọ́ nítorí Ọlọ́run. Ẹ bá ń kìlọ̀ fún baálé yín kí wọ́n dá owó mi padà. Bí bẹ́ẹ̀ kọ́ kí wọ́n wá ṣe iṣẹ́ tí mo bẹ̀ wọ́n. Nítorí wípé bí èbì tí ò bá pa eku kó fi ẹ̀yìn fẹ́ lẹ́yìn. Mo bẹ̀ yín mo bẹ̀ ẹlẹ́dàá yín ṣẹ́tì lọ. Tọ́ bá sì ti dé báyìí kẹ́lẹ́ ní ìdíṣẹ́ fún wọn wà báyìí nílé wọn wà lọ́dún ẹ̀. Kódà gbọ́ ẹ bá fẹ́ gbowó yín lónìí olónìí wọn wà kó fún ẹ mọ́ bìnrin ẹ̀dá. Bí wọ́n bá ṣiṣẹ́ mi wọ́n bá ń kówó mi o. Kí wọ́n mọ̀ sọ mí dàbí ọ̀ ṣe dà. Ẹjọ́ yín kọ̀ ìgbẹ́jọ́ baálé mi.
Tẹ́ráyé ní ìsí o. Tẹ́ráyé ní ìsí o. Torí bó bá dé ní ìsí irú làmọ̀ wíru wọ́n mọ ló ṣẹlẹ̀. Kò sáyé tí wọ́n rí. Kò sí ayé kankan níbi kankan tí wọ́n rí. Ẹ dákun ṣe rí ọmọbìnrin tó lọ nísìn. Wọ́n rí. Ẹ rí. Ẹ ti fẹ́ tí yín gbọ́ ń tọ́ wí. Gbogbo nǹkan tó sọ gbogbo ẹ̀ pátá ni mo gbọ́. Ó dà kí lẹ fẹ́ ṣe sí o. Kò sí nǹkan kan tí mo fẹ́ ṣe sí. Sórí bó ṣe ń wò mí. Àkàndá Elédùmarè ni mí bó ṣe ń wò mí. Èmi ti ṣiṣẹ́ lọ́rùn mo wá gbowó láyé ni. Sọ wá rí nǹkan tó wá wà ń bẹ̀ gangan ní ìsìn òní wípé tọ́rọ́tọ́yọ́ àbí kọ́bọ̀tọ́yọ́ kò lè rí gbà lọ́wọ́ mi. Baálé mi, ìwà kọ́lẹ̀ ń wí yìí o. Ìwà kọ́lẹ̀ ń wí ìwà adójútì ní gbà láàrin ìlú ní kí tiẹ̀ mò ń sọ. Ìwà kọ́lẹ̀ ń wí ìwà ọmọkùnrin. Àwùrún dúdú lórí ọ̀run ní gbogbo ara. Ìwà rẹ̀ ò yí padà láti yege. Ìwà kọ́lẹ̀ ń wí yìí o. Àríṣẹ́ ti wọ̀. Ìwà dáadáa lọ ń wù láàrin ìlú. Olúwa rẹ̀ ọmọ lọ láàrin ìlú ọmọ ní orí. Ìyàwó ń gbèsè nu. Ìyàwó kinní kan nu. Èmi tó ń lo ẹ fún tẹ́lẹ̀ lọ́wọ́ ń lo ọ́ fún. Àbí? Mo lo ó fún ọ lánàá kí lọ fẹ́ ṣe sí. Àwọn èèyàn ò ti dójú tì mí ládùúgbò. Ìmọ̀ lọ láàrin ìlú ọmọ ní orí. Ìyàwó ń gbèsè nu. Èmi ló dé gan-an. Ọtí ká máa jọra káàkiri. Ọ̀dà náà kò burú o, kò sì dùn mí. Sọ́rí bí mo ṣe wà yín tẹ̀mí ọ̀sán ni mo ti sàn. Tọ́ba wá wọ̀ ṣe tọ́ba wọ̀. Sọ́rọ́ mi bó ṣe wà yóò. Kọ́ńdú lápá ajá kò sí wàhálà. Wo mo ń lo òde ẹmu. Ẹ lè lọ o. Ẹ lè lọ. Báyọ̀ mi mọ̀ lọ. Ó lè lọ. Èmi kọ́ ló mọ̀ ń bá sọ. Èmi kọ́ ló ń bá sọ. Sísọ́kọ̀ rẹ̀ láyé mi. Nígbà gbogbo àwọn èèyàn ń fọ́kọ́ gbogbo wa ti yan tèmi ọlọ́run. Ẹlẹ́dàá. Ilé yàgò tí jókòó lè di o. Inú ilé lọ́wọ́ àgbàdo gbogbo lẹ̀kùn ló ti já sọ ìkórè. Ẹ̀yin olóyè ló dáa fún yín. Ṣé rí pé àárín ara wa lónìí jẹ́ ọ̀dà o? Ṣé olórí burúkú tàbá wa tẹ̀lé tí ò lówó lọ́wọ́? Irú owó tẹ́lẹ̀ ìgbé wa yìí. Ṣé ẹ̀kẹ́ni ìbọ̀lá balẹ̀ ti ẹ̀ dé? Kódà wọ́n ti ń ṣòrùlé rẹ̀ lọ. Iná tán. Báyìí. Láìpẹ́ ìwà kọ́. Ẹ̀sìnlẹ̀ mi tó wọ́n tẹ̀lé rà, ẹ̀sìnlẹ̀ mi rà. Àwọn àtẹ̀lẹ̀ olóòsì. Olóòsì torí dàgìnì dọ́rọ́ bí okun ajọ́. Ẹ wá bá mi yọ ní èmi lèmi láìpẹ́. Gbogbo yín ni wàá bá yọ. Àsìkò mi ló tún. Ẹ wo ayọ̀ yìí ti bàjẹ́ báyìí. Kíni tí n bá tó gbọ́ ha? Ẹ̀dùn náà. Ẹ náà kí náà rò gbogbo yín. Ó yẹ bàbá tèmi ìdílé bàbá tèmi ló ń jẹ balógun. Ẹ wá torí ọbẹ̀ tẹ́lẹ̀ tẹ́ ẹ gbà lọ́wọ́ ọdẹ wálé. Ẹlẹ́mi ò tọ́ tó yé mọ́. Ẹ sọ̀rí burúkú ni. Gbogbo ọbẹ̀ tẹ́lẹ̀ tẹ́ ẹ gbà lọ́wọ́ ọdẹ wálé. Ẹ yá ọdẹ padà fún un. Bí bẹ́ẹ̀ kọ́ gbàdúgbàdú ó gbowó àgbàdo lọ́wọ́ yín o. Níwájú balẹ̀. Ta ni ń jẹ baálẹ̀? Baálẹ̀ òfò dà. Baálẹ̀ bọ̀ ní sọ̀rọ̀. Baálẹ̀ àdánù dà. Mo ti sọ fún yín pé ẹ sọ̀rọ̀ ibu ni. Ayin kí ni ha? Kí ni ó hàn lẹ́nu? Kí n so sọ̀rọ̀ fún ọ. Sọ ò lówó lọ́wọ́. Owó lèèyàn fi sáyé. Owó lèèyàn fi jóye. Wá kó rẹ kó ní ọ̀dọ̀ wa bí à ń ṣèpàdé tó jẹ́ kókó lọ́wọ́. Baálẹ̀ ni ọmọ lọ. Ẹ wo ọ̀nà ọ̀nà yìí ṣẹ̀jẹ̀ àlejò. Wọ́n kó láàfin. Láti gbọ́ wọ́n kó. Àmọ́ wọ́n fojú yín rí. Ọ̀gẹ́rì dé àbí kí ló ti jẹ́. Akọ́bàtà ló máa jẹ́. Akọ́bàtà ló máa jẹ́. Wọ́n lò lówó lọ́wọ́ máa jòyè. Bàtà ló máa kó kà. Ọjà rẹ̀ ó ti dalẹ̀. Omi ò lówó lọ́wọ́. Ara ń tọ́ ni. Ara ń tọ́ ni. Baálẹ̀ ẹni sùúrù. Bó ṣe wà yìí, balógun àwọn alágídí ni ó lọ jẹ́. Ẹ̀yin ìwúlò ọ̀dà. Ọ̀jẹ̀ balógun alágídí. Ẹ wo bí kúló lọ pọ̀ ni. Peter Dupẹ́ ni ìpàdé dáadáa. Ẹ̀wọ́n náà ṣẹ̀ṣẹ̀ wò. Kí ló ṣe? Kò sí ọ̀tọ̀ ọ̀sẹ̀. Kò tí ì jẹ balógun o. Abìláká. Tó bá jẹ balógun kan. Dàgìnì dọ́rọ́ ó kọ̀. Ẹ̀yin olóyè. Ara sáni. Ó ti gbọ́. Ó yẹ kó máa dé wálé o. Ajé èmi ló dé gan-an kí ni tí ń ṣẹlẹ̀ tó fi ṣe. ẹ̀yin aláṣekù ó yẹ wá bá mi ṣe o ẹ rí pọ́nmọdé ni mí lè dá ṣe nítorí igi kan lè dágbó ṣe ìjàlẹ̀ ìdárìn lọ́nà látòní lọ mo fẹ́ kí ìlà Akérédolú mo fẹ́ kó padà bọ̀ sípò kéku ọmọ ké bí eku kẹ́yẹ ọmọ ké bí ẹyẹ kọ́mọ ènìyàn sì máa fọ̀n bí ọmọ ènìyàn kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀
bí bá wọ́n pè wá gbàjẹ́ ilé ni mo fẹ́ kó jẹ́ mi níwò tèmi o. Ìgbàjẹ́ o. Ìgbàjẹ́ o. Ìgbàjẹ́ mi bá pè ọ́ lẹ́lẹ́kẹta mo fẹ́ kó jẹ́ mi níwò ti tèmi ni o. Ìgbàjẹ́ o. Ìgbàjẹ́ kàyéfì lọ̀rọ̀ jẹ́ fún mi o. Ìgbàjẹ́ ò tún ṣí ìyá ọ̀ṣà kí ni ká ti gbọ́. ẹ lè ṣí etí ẹ ti di bá a wà ṣẹ́rí mi ayé ẹni mi wà ó bá a wà ó ṣẹ́rí ègún tẹ̀ wá sọ yẹn ní ẹ̀pẹ́ gbáàgé èṣì adépẹ́ ẹ̀pẹ́ dáadáa ni ọ̀rọ̀ yìí ó nágbára jù ṣé ìwọ ṣe máa dú àbò ń lọ. já lọ ká máa lọ etí ẹ ti di nìyẹn. Ìgbàjẹ́ ò ṣí kàyéfì lọ̀rọ̀ mọ̀ jẹ́ fún mi ọ̀rọ̀ ìwà yé mi mọ́ o èmi ní ìṣẹ̀lẹ̀ gan-an kàyéfì ṣá kàyéfì lúkòsì. gbogbo ìwà ń lọ ni. ìwọ Gbàjẹ́ yìí ó wò jẹ́ mi wò tèmi mọ́ sọ mi dá láìmọ̀ ṣe nílùú Akérédolú. Èmi ló dé gan kí ni ń ṣẹlẹ̀ gan. Áwù àjálù tí ń ṣẹlẹ̀ nílùú Akérédolú ń pọ̀ jù. Eku ò ké bí eku bẹ́ẹ̀ sì ni ẹyẹ ò ké bí ẹyẹ. Ọmọ ènìyàn ti fọ́n bí ọmọ ènìyàn. Ìwọ Gbàjẹ́ yìí ọmọ pé tó ò bá ṣí ìní lè wúre fáwọn tí ń bẹ nílùú Akérédolú débi tí ló fi rójú. Ìwọ Gbàjẹ́ yìí mo fẹ́ kó o ṣí dákun mọ́ dojú tì mí jẹ́ mi níwò tèmi kí gbogbo nǹkan ó bọ́ sípò. Áwù ìwọ Gbàjẹ́ mo fẹ́ o ṣí fún mi ni o mo fẹ́ o di ṣíṣí fún mi ni o. àyà mi gẹ́gẹ́ bí mo ṣe ń bọ́rọ̀ bọ̀ wọ́n ní kò ní burú títí kọ́mọ́kẹ́ nìkan mọ́ ni ẹni tí wọ́n kàn ní kùrán aláwọ̀. bí wọlé mi rè ó ní iye ọdún tá a ti jọ ń bára wa bọ̀ àwọn ọ̀rẹ́ mi tá a jọ ń sọ̀rọ̀ wọ́n rí ipò tí mo wà wọ́n sì rí bí mo ṣe rí ìyún ló mú wọn sọ wípé àwọn ò lè mọ bá mi rìn kémi ò rí rádaràdá báyìí kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ pé kí n pawọ́pọ̀ pẹ̀lú àwọn báwọn ṣe ń rówó mo ṣàṣì pawọ́pọ̀ yìí pẹ̀lú wọn nìyẹn. bá ṣe ní pé àwọn ti rí mi nu o bá ṣe mú mi lọ bí tí wọ́n ti ń rówó nìyẹn o aya mi mọ̀mọ́dé bẹ́ẹ̀ o owó mọ̀ ti dé o àmọ̀ ti dolówó. ìyàwó mi aya mi. àṣẹ́gàn mi ó padà dayẹyẹ. ó tẹ̀ ti dayẹyẹ. gbogbo àwọn tí wọ́n mọ̀ bú mi káàkiri tí wọ́n mọ̀ sọ ibú kì í fowó báyìí mọ̀ fi bí ọ̀lẹ́nu. owó tó dé o ti ń náwó. sọ́ọ́rí kí wọ́n tó ṣe hà o ti fowó dí wọn lẹ́nu bẹ́ẹ̀ ni mo sọ. ẹ dákun o wá ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè. ní ìdáhùn ti dáhùn. tẹ́ ẹ̀ bá ní sọ pé mo dé ṣé ìṣòògùn owó. ọlọ́run ọ̀jẹ̀ ìwọ náà wò láti dọ́tẹ̀mí pẹ̀lú rẹ ti tọ́ sọ́ọ́rí nǹkan kan tí a ń pè lóògùn lọ́wọ́ mi àbọ̀ rẹ́bù kan tí máa tán lápẹ́ kí n lè bá a rú wọ́n sáré pé n rèé ṣe ọlọ́run ò ní jẹ́ yìí ṣoògùn owó. ìwọ̀n wá dà náà. kò sí sọ́ọ́rí mi tọ́wọ́ ti fẹ́ wáyé ni pé mo fẹ́ lọ yáwó. ẹ fẹ́ lọ yáwó. wọ́n ní kí n wá yáwó ni àwọn náà yáwó ni. àwọn ọ̀rẹ́ yín náà àwọn yáwó. ọ̀rẹ́ mi náà yáwó ni wọ́n sì fi ṣe ìkàwé la èmi náà wàá fẹ́ lọ yáwó. ẹ lọ yáwó. ngbà débẹ̀ wọ́n ní lọ mú ní dùn wá. ẹ lọ rèé mú. kí n mú lọ inú rẹ dùn sí mo ti rọ́ ní dùn. ẹ ti rọ́ ní dùn. ẹ mú lọ kí lè wá dúró wò. ìwọ náà ni. èmi ni kí ni baálé mi. ìwọ ló ní dúró. abájọ tó fi ń pàlọ́ tó ń sọ̀rọ̀ tó ń ṣe bí ẹni pàlọ́ látàárọ̀ ọlọ́run má jẹ́ rọ́gbọ́n onídùúró láyé mi lọ sọ onídùúró fún ọ ìkàmọ́ níwọ̀ àwọn ọmọkùnrin yìí ẹ tó bá rí ọtí ò bá sá sòbí àmọ̀ ti dà èmi ọwọ́ wù mí sùsùsù ọwọ́ arobìrò mi. máa gbọ́ o sọmọ pé nǹkan tí mo fẹ́ ṣe kẹsí pé mo fẹ́ dá sí o bí owó náà bá wọlé tán sọmọ pé ìwọ fúnra rẹ ọmọ náà bẹ o aṣọ ọrùn rẹ yìí tó ọwọ́ sọ́rùn yìí mi mo rà o. ọmọ kù náwó bàbá lára. owó ni mo fi ń rà o. ẹ ó jẹ̀bi. ibi ká mo sì ti ń rówó náà o. ǹlẹ́. sọ wá mọ̀ pé tí n bá gba owó nísìnyí tí mo bá bẹ̀rẹ̀ ẹsẹ̀ gidi tówó bá ń wọlé sọmọ pé
yóò wà tó dáa jù báyìí. má fún mi mọ́ tówó rẹ bá wọlé ṣòro aláìdá tí kò bá gé ìjẹ lọ́wọ́ ìfọ̀rọ̀ lé. wọ́n ti ká bọ̀ mí lẹ́nu àwọn ọmọ. gbọ́ngàn pẹ̀ lọ́jọ́ ọ̀nà fún mi àgbà àyàbọ̀ ṣe rí afinisẹ̀ sí ọkùnrin kọ́kọ́ rèé. o ò lè lọ. bálẹ̀ mi. ọwọ́ ń tì mí ọ̀. ọmọ wọn sẹ́mi bá rọ wọn. wọ́n kọ́ àwọn pọ̀ sí wọn mú yọ. ọ̀gá kì í sí wọ́n kọ́ pọ̀ sí wọn mú yọ. kí ni máa jọ kọ́ lọ́wọ́. sọ́ọ̀rì mọ́fọ̀ èṣù. oríṣiríṣi gèlè àbẹ̀bí lóyún gèlè ẹ̀ lọ́ta lúkọ̀sì lúkọ̀tù àbí ẹ̀rí pé kàyéfì ńlá gbáà ló jẹ́ fún mi sígbà ẹjọ́ òtún sí báwo lẹkùn ṣe fẹ́ ké bí eku tẹ́yẹ fẹ́ ké bí ẹyẹ tí ọmọ ènìyàn fẹ́ fọ̀n bí ọmọ ènìyàn nínú ìlú yìí. sáwàlá ni ó mọ̀ sí ni. wọ́n ti ẹ̀dá lóhùn wọ́ àti wọnú ogun gbogbo wa ti mọ̀ pé àti wọ̀ báyìí. ọ̀nà àbáyọ ló kù. ọlọ́run sì kó wa yọ torí ìgbà tẹ̀wọ̀n péye bẹ́ẹ̀ fún ju bẹ́ẹ̀ lọ kò sí káàtì sí o. bẹ́ẹ̀ ni. ṣé ìyún làwọn dá mi dúró sí. ẹ má dé mi dúró. ọ̀nà àbáyọ ló kù tá a wà. lúkọ̀sì ewu bẹ lóko ló ń gẹ. ló ń gẹ fún ara ẹ̀ ewu. ẹni orí yọ. ó dilé. ọdẹ àyìndé ọmọ balógun bóde bóyá yìí mo fi tí mi gbọ́ báyìí pé wọ́n táwọn bọ̀ á pọ̀ ó ní wọ́n ní wá sọ fún ọ bọ́ bá fẹ́ràn ara rẹ̀ mọ̀ sùn léyìí o dákun etí rẹ̀ mélòó kí lọ fi ń gbọ́ mọ̀ sùn léyìí o mọ̀ sùn lé bọ́ bá fẹ́ràn ara rẹ̀ kí wọ́n kọ́ lọ́ba àdá mi rẹ̀ légbodò ní tí mo ní wá wí fún ọ ó ṣe wo mọ̀ jẹ́ wọ́n bá mi bí. ó ṣe wo ló máa pàdé ó ti dà. bá mi àmọ́ ń pọ̀rọ̀ ẹ lówe ó mọ̀ ńlá ń ronú gbogbo oògùn tí mo ní mo ti sà gbogbo ọgbọ́n tí mo ní mo sì ti lò pàbó gbogbo ẹ̀ sì ń já sí bá mi ìgbà ìṣèlú Akérédolú ò mọ̀ sí i ẹ sì mọ̀ pé gbígbà yóò bá ṣí ìlú ò lè rójú ọmọ èèyàn ò lè fọ́n bí ọmọ èèyàn. ojú àsákìrì bíi àwòdì kì í rán náà àgbébùrú gàjà kámárì kan ẹ̀ kan èyí ti ṣe má ro bẹ́ẹ̀ má ronú báwọn n tí ò tí ì lajú yóò bọ̀ wá hàn ọ̀rọ̀ tí ò tí ì gbèsè gbòdò ó ń bọ̀ wá pọn mi gá. sùúrù ló ṣe Olódùmarè ó fi ìtànà rẹ̀ hàn yóò fi ìtànà rẹ̀ hàn. ẹni bẹ́ẹ̀ wọ́n ń jẹ lóko. n kò ṣe tí rí onílé máa pa bẹ́ẹ̀ kárí. ọwọ́ tẹ̀ èmi làwọn mú. iṣu pàgbà jáde síta o iṣu àwọn kò ní pàgbà kàlẹ́ àbí sọ́kò dáadáa ọlọ́run máa yọ ìyá rẹ o kò rí ìhò nínú ní ṣé kò gbá bí. kò bá bí. ọlọ́run yọ ìyá rẹ o. ṣé bẹ́ẹ̀ ò rí ẹ kàgbọ́ bẹ́ẹ̀ ẹ kàgbọ́ bẹ́ẹ̀. kí ẹ máa bọ̀ lábà wa lọ́hùn. ọ̀rẹ́ mi ó kúkú rí sọ. ṣé o mọ̀ pé ikú tó ń kọjú gbà ẹni òwe ló ń pa fún ni o. òótọ́ ọ̀rọ̀ ló sọ ọ́ mo ti pe baálé mi mo ní kó jẹ́ ká kú òun báyìí
bí ò tiẹ̀ jọdọ̀ rẹ ó jọdọ̀ ìyá mi kó jẹ́ a lọ níṣẹ́ ló fárígá o ó ní pẹ́pẹ́ sí o ìlú tó forí ń sọlẹ̀ ní òun ò lè kúrò bí mo sì ṣe ń sùn bí mo ṣe ń jílẹ̀ wò ó bà mí ọkàn mi ò balẹ̀ ọ̀rẹ́ mi ó tójú sú mi ẹ gbà mí. Àṣàkẹ́ mi ì fẹ́ fojú sunkún rẹ o. àǹtí ẹ̀ ní fojú sunkún ẹnì kankan ó ṣe ọ̀rẹ́ mi torí bí mo sì ó dé kí ẹ mọ wá padà kí baálé mi tó dé ó ṣeun ọ̀rẹ́ mi. ó ṣe ọ̀rẹ́ o ó ṣe o. ọ̀rẹ́ mi Àṣàkẹ́. nítorí ìgbésí ayé mi ṣe rí nu o. ọmọ aráyé mọ̀ burú o mo ráyé mo sáfáyé ẹ̀tọ́ tó jẹ́ tiẹ̀ oyè ìdílé bàbá tó bí ọlọ́mọ wọ́n torí àìlò lọ wọ́n wá rè é pé fáàrè ẹni tó ṣe pé bàbá rẹ̀ tọ́jú ẹ̀ lásán. kò jọ mí lójú ìwà ara ayé nù ìdí rèé tí mo fi sọ̀tàn gbé sí ayé tèmi náà tí mo fi sọ fún ọ kí ló wá fi àṣẹ gan-an. tó bá jẹ́ pé mo ní agbára kan ni gbogbo ìlú mi bá dàn gúdùgúdù tí n bá gbá gbogbo ẹ̀ jẹ́ pátápátá kí n pò wọ́n rí ṣàìṣà. lóòótọ́. bẹ́ẹ̀ ni. dépò ó tinú rẹ̀ wá kọ́ jẹ̀lú nírun. ó tinú mi wá. ọfẹ́ mi gbogbo ìlú jìgìjìgìjìgì. kí n pò wọ́n rí ṣàìṣà. bó bá jẹ́ bẹ́ẹ̀ ni ràn ọ́ lọ. ẹ ràn lọ́wọ́. bẹ́ẹ̀ ni èmi a mọ̀ bí ojú mo wí bẹ́ẹ̀. nígbà ọmọ sí. ẹni tá a jọ sọ̀rọ̀. èmi rè ẹ̀yin ẹ̀ mọ̀ wá. ìmì ìlú yín jìgìjìgì. ìdá ìlú yín rú. ìṣe ìlú yín ṣìbálá ṣìbolo. àmọ́ ó lọ́rọ̀ nù. ẹ sáwo. ẹ wo mo ṣe dáadáa lọ mo fara lọ. ó tẹ́ ọ lọ́rùn. ó tẹ́ lọ́rùn. ó dá lójú. ó dá lójú padà. bó bá jẹ́ bẹ́ẹ̀ yá lọ. balẹ̀ bàbá tó ju bàbá rẹ̀ lọ àwọn akólóhùn kígbe ni. ẹ bọ́dé ẹ bọ́dé ní bú ni. ẹ lọlẹ̀ wọ́n bọ́ ní bùtọ̀ mọ́mọ́. omi dáadáa ohun tó kéré jù àti èyí tó tóbi jù kó wọlé báyìí kó kó jáde torí ẹni tó bá parọ́ kí ló máa ṣe. ló máa jalè. ó máa jalè. ìyá wọlé.
Wo wá gbọ́ dáadáa. Tá a bá ti padà débì. Tá a bá bá àkọ́kọ́. A jẹ́ kó kùn yẹn lẹ́yà ẹ̀ta. Abẹ́ kò. Gbọ́dọ̀ rẹ̀ sókè. Ẹlẹ́sẹ̀ kò ní lọ Nàìjíríà. Yóò gbàgbé ọ̀tún wọn. Olùwàsó tó pè é ọ̀rọ̀ bàbá tó ń. Ẹ tẹ̀lé ká lọ. Ẹ tẹ̀lé mi. Gbàgbẹ́ dóko sí làárọ̀ àgbẹ̀. Ìbàtà bá dóko sí làárọ̀ ẹni Bọ́lájókòó ọmọ kékeré tí mi yẹn rí fún. Òdìmúdìmú kẹ́ obìnrin ò fìdí kan ní kásọ̀. Mo lépo lọ́bẹ̀ mi ọjà dín. Mo lẹ́rìn lọ́bẹ̀ mi ọjẹ́rán dídín alákẹ́dùn. Ọmọ onílé alágbẹ̀dẹ ẹ̀rìn wọ̀yà ń bí wọ́n gbé ń rọgbà àgbìndègbín. Wọ́n gbé ń rọgbà ń da wọ́n gbé ń ràwọ̀ lọ̀lọ́ lẹ́dẹ́jọ́. Kò fọ̀ bí ifá àwọn lógeré ta. Bẹ́ẹ̀ ló wí Ọ̀rúnmìlà. Má fi sùúrù pé sùúrù kọ́, má fi sùúrù pé sùúrù, má fi wé yèrè pé wé yèyè, má fi wé ìrókò pé wé oríro. Fọ́ bí fá. Baálẹ̀. Ifá ìgbìn o. Adéfálà. Ifá ń gbin ní àbí Ifá ń kùn? Ó kùn yúnmúyúnmú. Ó gbin. Ọ̀nà ẹ̀kúnlé lọ́ba wọlé. Olúwa mi, Ifá kọ̀fọ́re. Ẹ dákun. Ifá bá wá ń gbin tí ń kùn báyìí kí la tún lè ṣe sí. Ó kùn yúnmúyúnmú. Ó gbin. Ọgbọ́n náà ẹ̀bùrú wọlé. Bẹ́ẹ̀ ló gbẹ̀ǹkù. Ẹ ṣé kò wá sí ọgbọ́n kankan tí o lè bá wa. Bóyá ọba yé gbogbo àwọn òjòyè baálẹ̀ ẹ gbọ́ èmi rí yín náà. Ifá. ilé tó lọ. wọ́n ní Ifá ti gbin òtún wọ́n sọ pé Ifá fífa lẹ̀ o. Ọ̀tún. Olúkòsì. Arúgbálẹ̀. Ìyálóde. Wọ́n ní kò sí tó bá àgbàlagbà lẹ́rù. Ifá tá a bá dá tí ò bá ti lé tutù. Ṣé Ifá tá a dá yóò lè tutù? Ifá tí kò ti ń gbin tó gbé ẹ̀kú lé wọlé. Ọ̀rọ̀ ńlá ni o. Ìyàwó baálẹ̀. Kí ni baálẹ̀ ń ṣe sí ọ̀rọ̀ ọmọbìnrin tó ń wọnú yìí? Tó ń pa kúkúrú, tó ń pa gígùn. Ó yẹ kí baálẹ̀ mọ̀ wípé olójú ò gbọ́dọ̀ lajú rẹ̀ sílẹ̀ kí tàlẹ́ fọ́ kó wò. Àṣírí tẹ̀ ti tú. Bẹ́ẹ̀ ni ìyá wa. Ọmọ balógun àná òun ló fáwọn jàǹdùkú wọ̀lú láti dàlú láàmú. Ọmọ balógun bẹ́ẹ̀ ni. Kí la ti wá fẹ́ ṣe ọ̀rọ̀ yìí sí nítorí ọdún ìjẹ̀ṣù ló ń bọ̀ yìí? Ṣé wọ́n ti ní wá da gbogbo ọdún èrú fún wa báyìí? Ọdún ìjẹ̀ṣù ọdún yìí kò lè sí wàhálà kankan torí pé ojú máa kára wa mọ́. Tẹ́ bá ti dé kò ní sí nǹkan kan. Nǹkan tèmi mọ̀ ni pé òòṣà òkè àti alálẹ̀ àwọn ọ̀dọ́ àwọn lẹ́gbẹ̀ẹ́ náà máa ń ṣe ọmọ mi á ti dé láti ibi tí mo ti rán ó dà ìyá wọn. á máa rí náà. Ikú apá bàbá rẹ̀. Ẹ ṣì kù. Baálẹ̀ ọkọ ìlú. Mo ní kí n pàkíyèsí yín sí nǹkan tí mo ṣàkíyèsí ni. Ẹgbẹ́ aláta wọ́n ti gbáradì. Ẹgbẹ́ elépo wọ́n ti múra gidi gan lórí ọdún ìjẹ̀ṣu tó wà níwájú wa yìí. Àmọ́ àwọn ẹgbẹ́ oníṣu tọrọ yìí kàn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Àárí ìpalẹ̀mọ́ wọn kankan ni mo ní kí n pàkíyèsí yín sí. Lọ́dà fún òní yí ẹni fún. Ẹ̀yà àkíyèsí pàtàkì ló ń pè mí sí. Ṣùgbọ́n tó ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ oníṣu tí ọ̀rọ̀ yìí kàn gangan.
tí wọ́n fẹ́ sọdún ìjẹsù wọ́n ti gbáradì ìwọ ni wọ́n ọmọ gbogbo bí nǹkan wọn ṣe ń lọ gbogbo ẹ̀ ní wọ́n fi ń tó mi létí wọ́n balẹ̀ ọdún yìí yóò dùn yóò lé kéńkà ṣé báwọn ẹgbẹ́ oníṣù. àti mi rí palẹ̀mọ́ fòfò òun ló jẹ́ ti pàdé èyí pé. balẹ̀ ìwọ àtìyàwó rẹ ní ìlẹ̀wà ẹ̀yin méjèèjì wá jókòó ẹ̀yin ṣàgbérò kò sí wàhálà sẹ́ni tí fojú rí nù lù tí fojú yín rí ara yín ò kọ̀. balẹ̀ ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni. olórí tamọ́sẹ̀. aráàlú ẹjọ́ olóyè ìlú ẹ máa bá ọ́ mọ́mọ́ ní tí mọ́mọ́ rí rí tèmi bá mi o olórí bó lẹ́ni tí wọ́n ní. ẹ̀yẹn ẹgbẹ́ mi ọ̀rọ̀ àwọn bíi ojú kìtì ẹ̀ la rí sí nínú ìlú tó ń kọ́kùnrin tó ń kóbìnrin tó ń kọ́mọdé tó ń kágbà ó ní mo pè é sí. èmi ti ẹ̀rù pọ̀rọ̀ gidi lọ fẹ́ sọ ni èmi ti ẹ̀rù pé nítorí ọ̀rọ̀ àmọ̀ pé tó kọ̀ tí ọ̀dájọ́ ń gbà tájọ́ kàn mí èmi rò pé torí ẹ̀ ló ṣe pè wá ni ká lè mọ bá ṣe yanjú ẹ̀ tí ó ṣe dá àjọ tọ̀tọ̀ mi náà fún mi tẹ́mi náà gbowó mi èmi ò mọ̀ pé tí ò ní ìtumọ̀ ló pè mí sí wò kò sí tọ́kẹ̀ mi o. mọ́ mi pé jọ kí lọ bá ń rí sọ̀rọ̀ yìí o. èmi ò mọ̀ rí nǹkan kan sí ti ń bẹ́ẹ̀ lẹ̀ yìí ní tèmi kàn rí sí ni pé ibi tí gbogbo yín bá ti fọ́ ọ́nù kò sí ibẹ̀ lèmi náà darí sí o. ẹ ti ẹ̀wọ́ ẹ̀yìn ọ̀rẹ́ mi ṣe rí ọ̀rọ̀ obìnrin tó ń da gbogbo òlu wa láàmú yìí kò sí ohun tí a lè ṣe sí o ṣé ohun tí ó da gbogbo òlu láàmú tán lẹ ní kí àwọn obìnrin àtẹ̀yìntàn ká máa wá lọ kojú táànà oògùn àná ayẹta àdẹ níbọn lẹni ká wá lọ kojú rẹ̀ èmi ò fọwọ́ sí o. wọn náà ti fọwọ́ sí. ẹ wo èmi ò ti ẹ̀rọ ayé ẹ̀ kàtìkàtì ṣé ọ̀rẹ́ mi ń tèmi èmi gẹ́gẹ́ bí ẹnì kò sí tèmi fẹ́ẹ́ sí. èmi ò ráyè rẹ̀. ọ̀rẹ́ mi náà ti lọ bí kankan sẹ́ẹ̀ fi mí lẹ̀ lọ nìyẹn sẹ́ẹ̀ fi mí lẹ̀ lọ ni èmi á lọ obìnrin ẹlẹgbẹ́ mi bíi tiẹ̀ náà nìyí náà táàjọ tó jẹ́ kí obìnrin bíi tèmi náà ní tiẹ̀ àwọn á lọ máa sọ fún yín pọ̀mọ̀ ẹ̀gbẹ́ jí lèmi gan èmi gan olóògùn nínú lèmi gan olóògùn ẹ máa lọ lọ́kàn mi ẹ máa lọ mo ti kò yín lẹ́rú. ìyá àbíkẹ́ kí wàá ní tí ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nígbà ògbọ́jà tí mo tà fún yín tí n ò rí kókó nǹkan kan ó mo ṣe wá bí yìí àwọn ìjà yìí sì rèé èmi náà ń yí mọ́ra wọn ni àwọn tèmi gan rajà lọ́wọ́ wọn nígbà àwọn ò fún wọn lówó fún ò kọjá mi fún mi òun mo ṣe ni wá wò. àṣàbí dákun mọ́ bínú. mo bínú. bẹ́ẹ̀mi náà mọ̀ pé gbọ̀ngàn ń fi kan yé kan ni ó sì mọ̀ pé mi náà ń ṣèyàn bẹ́ẹ̀ bí n bá ti ń gbà tí ń tà tán ni mò ń kówó rẹ̀ fún ọ àmọ́ gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nù ló wá yìí àjálù lọ́tún ló sì ti ń ṣẹlẹ̀ yìí náà ni kódà ọkọ mi fara kónú rẹ̀ bàbá Bíkẹ́ ti kú. bẹ́ẹ̀ ni. n ò gbọ́. òun ló fà á ogun àdágbé ogun àdáfà ẹrù ènìyàn méjì tó padà di tẹnìkan ohun tí ò jẹ́ kí n rọ́jà tó jẹ́ ń rówó kó lẹ́nu ṣùgbọ́n mo fi dé ọ lójú pé n ó sanwó rẹ̀ n ò ṣèyàn bẹ́ẹ̀ ó gbìyànjú n ó sanwó rẹ̀ ká tó rí bí òṣùpá bíi mẹ́ta sẹ́yìn ní ìsìn n ó mọ bí n ó ṣe rówó òun sanwó rẹ̀ ṣé o ti gbọ́ dákun ọ̀rẹ́ mi wọ́n pè é. n ò lè kúnlẹ̀ fún mi mo mọ ìṣèyàn bẹ́ẹ̀ ó dáa kò sí ní tá a ṣe sí bọ́wọ̀n bá ti á tẹ̀ ọ́ lọ òfin ránṣẹ́ sí mi ó dáa ní màá fi yìí ṣe lọ ó dáa. gbogbo ojú ayé rẹ̀ báyìí. ẹ mú ẹ. ó tó má jẹ sọ̀tọ̀ ó tó pa bàbá ẹ̀ fẹ́ màálù ló kẹ́ bàbá ẹ̀ pa. Àríkẹ́ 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 bàbá kí ni ilé èmi àdìgún ìsáré rí kí ló dé ọmọ ìyẹ́rù bà mí kí ni tó ṣẹlẹ̀ gẹ́. à ń lọ èmi àtàwọn Àríkẹ́ àbá lọ nígbà tẹ̀ ní kí n máa pọ́n ọmọ sí mẹ́mu bí wọ́n ṣe mẹ́mu. ìgbẹ́ mi jẹ́ ìlú máa gbin méjì tán bàbá ló bá dé ló bá bẹ̀rẹ̀ ló bá fatẹ́gùn ó kọ́ dalẹ̀ rú ó balẹ̀ jẹ́ bàbá
ìjì yìí kò dé ó gbá àríkẹ́ ọ̀rọ̀ àríkẹ́ mọ́ ní ìlú bọ́ bàbá ó dà farabalẹ̀ ṣé ti yọ wọ́n wà mọ tí wọ́n ṣe sí àwa àgbààgbà tá à ń bẹ ládùúgbò tá à ń bẹ nílùú àmọ́ tá a ṣe sí wọ́n sì tún ṣe káwọn bàbá náà gbogbo àwa tá a wà ní ètò sí ìfowójẹ ká gbọ́ farabalẹ̀ ọ̀nà ọlọ́run ó ṣe rí máa ń bọ́ ọlọ́gbà wá ìgbà bí ìbọn lọ torí kó bàjẹ́ sí yóò tún pàdé rẹ̀ ọlọ́run yóò pàdé rẹ̀ ọlọ́run àyíké ọlọ́run àfẹ́lẹ́jọ́. obìnrin kọ́ yìí. a kì í ṣe obìnrin yìí ibi tí mo ti ń wá tí wọ́n jẹ ni mo ti sábà pàdé. bẹ́ẹ̀ ni bàbá bàbá a ní àgbìyànjú ká ro kúrò káwá ohun tá a jẹ a lè wọnú oko lọmọ oko ìsílẹ̀ lálẹ́ ogún ti kó gbogbo olùtàn ó wá rí ìrè bàbá. bẹ́ẹ̀ ni bàbá ṣe rí i pé èmi gan mo tètè já sọ́ra mi pọ̀ mọ́ ni nítorí pé ìlú yóò ṣe é dárí mọ́ gbogbo òbí ti já wọlé mọ́ wa lórí sọ̀rọ̀ ẹja kò ní ìsàmì ẹjọ́ wa bàbá. ẹ fọkàn balẹ̀ àìsí ilé ológun yìí ló mú lédè ìdílé èkúté àrékọjá ti bá ń tọ́ kọjá lọ ìgbàgbé ti bá ń tọ́ kọjá lọ ẹ ti gbọ́ ní síta dé yìí gbogbo bí ogun ti ń wá á mọ̀ nígbà tí wò sí nílé ló mú ọ tiẹ̀ wá kó ti dé báyìí ẹ gbọ́ bọ́ bá dogun òun kò ju ẹ̀ ó di ìjàngbọ̀n òun kò ju ẹ̀ tí mo ti dé yìí ẹ fọkàn yín balẹ̀ ẹ ti gbọ́ ẹ ṣe wò bá a kí ọkọ rẹ wọn náà fi yà wọ́n. èmi náà wí fún wọn tẹ́lẹ̀ wọn ò gbọ́ ni o bàbá ní afọkàn balẹ̀. bó bá dògún kó dògún bó bá dọ̀tẹ̀ kó dọ̀tẹ̀. ọkọ̀ ń tẹ̀lé mi rìn ọmọ orí èèyàn tí mo jẹ́. akọmu ìwọ ní ogun. gbogbo ogun tí ń wù ọ́ lákàn mú lóko Àjàyí ló ń kọ́. Àjàyí. sórí àwọn bí ojú wo oògùn abẹ́nu gbọ̀ngàn àwọn bí ojú àbí ó ti ń kí ọ wo bàbá kò kú ní kókó àlàyé ní dáwọ́ ẹbí Àjàyí yóò kí dolo oníkọ̀ọ̀gá ìdíkọ̀ owó bí ojú wẹ́dà mo fẹ́ pè ọ́ ní bá ti pè ọ́ ìpè ọ̀run ní kò mọ̀ jẹ́ o àwọn bí ojú o àwọn bí ojú o bàbá tún ti jẹ́ mi ìpè ọ̀run ni o torí wọ́n lẹ́ni tó bá ti mú yóò joyè àwọn bí ojú o. kí mo sọ ọtí wá ojú kú báyìí o sọrí bí mo ṣe ń fún ọ sọ ni mo ń fẹ́ mi. ó yẹ kú dáadáa kú dáadáa. mo fẹ́ mi rẹ ni. ìdùnnú ṣé bá lọ fọ. Àjàyí Àjàyí dúró ẹ gbà mí kí ló dé tọ́ ọ lọ ilé ẹ̀fọ́ aṣọ ni kò sí wàhálà ìwọ òwúlò tó bá délé àwọn ọmọ òbí ọ̀sẹ̀ ẹ̀yìn nínú ìlú ẹsẹ̀ẹsẹ̀ bẹ̀rẹ̀. ẹ bá ti rán ní sí mi kí n wá bàbá ọ̀rọ̀ tó bá gba ọkọ̀ àgbọ̀sọ́ láàrin ọ̀dẹ ṣe é lọ́rọ̀ tí mo fẹ́ rí yín fún yìí àkíyèsí lágbàá ní ni torí àgbà tí ọ̀la kíyèsí ní sọ gbódilé inú gbóyèsí ilé ẹnìkankan bí ọ̀bọ bí àwọn adẹ́tẹ̀ ní gbénú gbé tẹ́ bá ti wá gbó tí ọ̀bá lákíyèsí òun làákàyè inú gbó ní ajókòó sí wọ́n rò pé gbòòrò là ń wà ní. àwọn àkíyèsí kan wà tó yẹ pé ó ti ń ṣẹlẹ̀ ẹ̀ náà sì mọ̀ bàbá inú ìlú lẹ̀ wà. ẹ rí i pé lẹ́nu jọ́ mélòó kan tá a ti yan olóyè tuntun yìí ìyóhun ti igbá ajé wa yìí ẹ pé nǹkan ò dàbí nǹkan mọ́ eku ò ké bí eku ẹyẹ ò sì ké bí ẹyẹ mọ́ kódà èmi gan tí mo jẹ́ baálẹ̀ ìlú yìí ojúlàgbà yá ni àgbọ̀ gbọ́dọ̀ yanu mo ti fẹ́ fìlú lẹ̀ ó kọjá bẹ́ẹ̀ bá gbogbo àwọn olóyè gan náà sọ fún mi pé àwọn fẹ́ bọ́lẹ̀ kí oyè lẹ̀ mú ní àyànjú ẹ̀ àwa pàdífà igbá ajé tí ò sí ìkìlọ̀ ṣẹlẹ̀ ọ̀dàfà ó wá sọ fún wa pé ń ta àtàwọ́lá àtọ́ ni ntábàtàtàbà sì tọ̀rẹ̀ ìdẹ̀rùn nídìí ni káwọn bá ṣe lọ tọ́ tí gbọ́ fi máa sí ìfọ̀sáfọ̀rẹ́ èmi náà wàá wò pé tọ̀ tẹ́lẹ̀ bá kọ òkè tọkọ lẹ́ oníbi tá a gbé ka wọ́n á rántí pé àwòwù okun tó bá ti lówù ń dì í kò lè sọnù ló mú tó fi wá tọ̀ ẹ̀ wá pé ẹ lè wá ń lù báyìí kí ló fẹ́ máa polúkúsù báyìí ká pé àlágbà ń lù.
Baálẹ̀. Èmi náà rí. Atẹ́gùn rẹ̀ pẹ́ dọ́dọ̀ mi. Ó kàn ńlá. Àbí? Mélòó ń gbogbo ìlú náà? Táwa ní mọ̀. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ láàrin ìlú lóòjọ́ kò sí kankan tí etí mi ọgbọ́. Àmọ́ ẹ mọ̀ pọ́wọ́ mi lọ́sẹ̀ sí. Bàbá, mo fi dá yín lójú láti wákàtí ọ̀wọ̀ yìí pé mi fún ara mi wọ́n tọpinpin. Ibikíbi tójútùú rẹ̀ bá wà, àtù. A rí nǹkan gbé mu. A rí nǹkan gbé mu. Ẹ dákun. Ẹ má bínú ẹ dákun. Olódùmarè ó bá wa ṣẹ̀rọ ọbẹ̀. Ẹ bá mójútó ìlú ìparí lọ. Ẹ bá mójútó. Ẹ mójútó fún àwọn. Mójútó. Fàájì ń pọ̀. Tànà tí ná tèlá tí ó sàn jáde. Àmọ́ lẹ́sẹ̀. Ọlọ́mọjọ mẹ́mu parẹ́. Ọlọ́run mi ń sí ọ. Àmọ́ lẹ́sẹ̀. Ẹ dákun mọ́ bínú. Látòrọ̀. Ẹ mọ̀ pé ẹmu yín máa ń da láàárọ̀ yẹ ká máa para bí. Èmi ló dẹ̀ mọ́ tí wọ́n kó lè tó ṣiṣẹ́ lé tó wá mẹ́mu. Adá fún ẹ. Àmọ́ lẹ́sẹ̀. Ṣé o dájé mọ̀? Kí ni sẹ́mi tí ń dájé mọ̀? Adá fún ẹ. O máa máa jí lóòótọ́. Ṣùgbọ́n lóòótọ́ ó kéré báyìí. Ṣùgbọ́n tó bá ṣẹ́ lọ́jà báyìí, ó máa pọ̀ tabua ni. Ó tọ́ra. Ẹran ọ̀gbẹ̀ kọ́ ṣe ẹran ọ̀gbẹ̀ wà. Ẹran ọ̀gbẹ̀ ń bẹ. Ó ti wà nílẹ̀. Àmọ́ ìwà ní sùúrù fún mi. Èyí ti délẹ̀. Kí n parí rẹ̀. Kì í tí ì ṣe tán kù dé. Kíde bí yóò bá mẹ́mu báyìí gbọ́dọ̀ máa fẹ́ràn ọ̀gbẹ̀ kó má fi ta yín báyìí ni. Ẹ dákun mọ̀ bọ̀. Láńbé bí ọ̀rẹ́ mi. Ẹ má gbàgbé ẹran gbẹ́hùn o. Ọ̀rọ̀ kan ń gbé mi lọ́kàn láti bí ọjọ́ mi lọ kù. Sọ ma bì í. Àná tá a pàdé níbi fàájì o. Mi ì fẹ́ sọ nìkan ọ̀rọ̀ yẹn fún ọ̀bẹ. Kíde. Ọ̀rọ̀ ìlú ni o. Gbogbo tó ń ṣẹlẹ̀ láàrin ìlú yìí kò fi ibi kankan yé mi o. Àti wípé àtọ̀tún àtòsì gbogbo wọn ló ń kú lójijì. Ṣùgbọ́n kan tí mo kàn wá wò ni pé ká máa ṣe fàájì wa lọ. Ikú kan pátá lọ́jọ́ yẹn. Àdìgún ọ̀rọ̀ lóòótọ́ sọ lẹ́nu. Ṣé bá ní kẹ́ mọ béèrè ọ̀rọ̀ lu ọwọ́ mi rè bí ibo. Ṣẹ́ni bàbá tó bí mi lọ́mọ ọ̀rẹ́ bàbá ọ̀tún ni. Gbogbo kò sí sí kan tó ń ṣẹlẹ̀ nínú ààfin tí ó gbé mi ò mọ̀ bẹ́ẹ̀. Ẹ wá bá mi. Ṣé rí ilé bàbá ọ̀tún láàárọ̀ kò sí gbádùn. Ọ̀sán kò sí gbádùn. Alẹ́ bàbá àṣọ ni kò sí ṣùgbádùn gẹ́gẹ́. Ẹ wo táwọn bẹ̀rẹ̀ pàlú. Ẹ wọ ẹ bá mi darí. Ẹ ní sí gbádùn lẹ́yìn. Àṣẹ. Ẹ ṣe máa ní gbádùn. Ẹ lè ní gbádùn. Ọkọ ọba yẹn kò lè balẹ̀. Bá a wà ṣé ẹ olóyè wọ́n fò lọ́lẹ̀ báyìí ọwọ́ lọ́gbà núgbó. Wọ́n ń tọ́ núgbó. Gbogbo bọ́ ń jàmù káàkiri ọ̀nà lọ́lẹ̀ ìfá o. Pé Adéfálà bá agbéfájọlẹ̀ gbọ́jọ̀rọ̀. Wọ́n níwájú ọpọ́ ọ̀fá o. Ẹ̀yìn ọpọ́ ọ̀fá o. Olùkúrọ̀ tún ọlọ́kọ̀rọ̀ lọ́sìn. Ifá àgbà ìkúlé wọlé ìgbà àgbáwájú ilé wọlé kedere. Ọmọ kọ́dà ọlámù ni. Bá a wà ṣé gbogbo tó dàmú káàkiri inú ìlú wa ìlú wa èmi rè. Ìgbà ajitọ́ ní kòsì èmi wà èmi ọgọ́lájé. Gbogbo mi pamọ́ ni. Bá a wà gbogbo mi pamọ́ ni. Ajé ìgbà ajitọ́ ní kòsì. Ẹsẹ̀ yìí inú ń bí mi ni. Bí bá túrà tọ́ báyìí tí inú mi bá yọ tó pé ọmọ bóyá máa nọwọ́ ètùtù ni pé kí inú mi kó yọ o ìgbà ajé àṣẹ. Ẹ kí ló tó ti aṣíra tọjọ́ ẹ. Ẹ ti wà foríbalẹ̀ fún mi ni. Ṣerú yẹ ṣe ẹrú ikẹ̀ ẹ̀yin kọ́ lè mọ̀ sọ ọmọ bàbá yẹn lè mọ̀ sọ ọmọ bàbá olóyè lè mọ̀ sọ ṣerú gbogbo àgbààgbà kí wọ́n má bá ti wọ́n lọ kí àwọn ọ̀dọ́ ká lò lé ayé ìtura lókù. Ìgbà ajé kí ni? Ìgbà ajé kí lẹ̀ ń gbà kiri? Ajé bíi ti bò ó. Ń gbọ̀n pé gbogbo èèyàn tí wọ́n wá ní ìwà ajé. Wo ìmọ̀ràn tèmi fún ọ òun ni pé kọ́ ọ ṣẹ́rí bọ̀nú. Ṣé o ti gbọ́? Àmọ́lẹ́sẹ̀ wòbí máa tẹ̀ mú tiẹ̀ sọ́ni tí wà sọ yìí bí bá bí mi mo lè ní kó wọlé ló yẹ kí kó pa ẹlẹ́sẹ̀ yìí. Ẹ mo sọ bẹ́ẹ̀ ajé ló sọ̀rọ̀ kí ni kò mẹ́ mọ́ ọ̀rọ̀ ìbúdú bí mo ṣe wà yìí ajé kíkú wa pa ẹ báyìí. Ọ̀rẹ́ mi ajé gúgúrú sòrí. ṣé wọ́n máa tẹ̀ ẹni kẹ́ ẹni bí mo ẹlẹ́rìí bú náà ni. Àkọ́wọ́ babaláwo ni ọ́ ni. Ẹ kàn mí adé kíkú wa pa ẹ báyìí. Ó ti pa ẹ̀ náà. Ó ti pa ẹ̀ náà. Ó gbòdì lára ẹ̀.
bọ́dí ó. ẹ mú kóòdù dára rẹ. kó bọ́dí ó yá jì. ó yá jì. mo bẹ ní àdúgbò dáre ẹ̀fẹ̀ fi mí lẹ̀. tani ló kí ló fi ṣe kí ló fi ṣe. ìwọ ló pa. ó ti pààyàn. ìwọ ló pa o. ọ̀rẹ́ mi lásán ni o. ìwọ ló pa. ìwọ ló pa. ẹjẹ gbé. ẹjẹ ní gbé ẹjẹ ká lọ. ibo n kò tí ì ṣe náà ní lọ́dọ̀ ọkọ̀. ẹmu ló pa o. ìwọ ló pa lábẹ́bẹ́. Baálẹ̀ ẹ wò ọ̀rọ̀ ló ti tójú sátá ni. lágbègbè mi èèyàn méjì báyìí ló ń gbé ọmọ dìgbàdìgbàdìgbà ló ń gbé káàkiri ìlú. kí ló dé? wọ́n ló pa wà àtà àwọn olóyè ìlú àbá ìsàn kankan ni. wọ́n ní àwọn pé bóyá kò tí ì kàn wá. ẹ wò ó ti sú mi o ó sú mi. kí ló ń sọ tó ń pariwo tí ìmọ̀ nǹkan kan tó ń ṣẹlẹ̀ ń lu o kékeré lẹ̀ sí rí o bí mo ṣe lọ́jọ́ kan nu táwọn ọ̀dọ́ tó ń ṣe yọ̀mì kan èmi náà ṣe mọ́ wọn lọ́wọ́ ni wọn bá gbogbo yín mi báyìí ni wọn bá yọ. ẹ wo ẹmọ tá à ń ṣe o ẹjẹ ẹmọ tá à ń ṣe o wọ́n sì ti sọ wọ́n ti ṣèpàdé wọ́n náà wọ́n bọ̀ àtún gbogbo ẹ̀yìn olóyè mọ́lé. máa ju ẹ mọ́lé. ọ̀dọ̀ mi nìkan ni wọ́n ní dé torí mi mo mọ̀ ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ wọ́n ní lọ́dọ̀ tèmi o kẹ́yìn tèmi tá à ń ṣe o. yàwó sínú olóyè. ọ̀tún gbogbo tí ń ṣẹlẹ̀ nílùú ìgbà kò yé mi náà. ẹ wo baálẹ̀ ẹ má jẹun wojú yín o ẹ má jẹun wojú yín o kà ń sọ gbogbo ẹ̀ à ń sọ gbà ń sọ àwo ẹni òye ìjọ wo gan ló fẹ́ yé yín sẹ́nu ìlú ìkẹwàá ni kí lẹ jó lórí wa fún ganan. àwa ń wí à ń sọ tá a bá ta bẹ̀bẹ̀ sókè ní gbagba sábà pé bí pẹlẹbẹ náà ni ó mọ fi lélẹ̀ àwa ń wí à ń tẹ́wọ́ ní òye yín kò yé yín ìjọ wo gan ló fẹ́ yé yín. baálẹ̀ inú àwọn òbí mi tẹ́ bá ti ń tẹ́wọ́ mi tó gbọmọ dúró ayé tẹ́ ń dọ́ inú ọmọ àbí mi ẹ wọ́n gbé gbogbo ọdẹ sọ yìí ó ń bẹ mi inú ojú mi báyìí ni mo rí àbúrò mi tó lulẹ̀ gbì torí rẹ̀ ní kẹ́sì jóná irú rẹ̀ yìí kò sí ṣẹlẹ̀ ẹjọ́ kọ̀ lọ́mọ o kẹ́ máa tẹ́wọ́ ń bí mi inú o. ọ̀dà fún olùkọ́sí ìyálòde mo mọ̀ pé tí tó bá káyìn lábẹ́ làdínkù kù jó fọ́rọ̀ ṣe káyìn lálẹ́ ṣe ń bá mi sọ tẹ́ ń pawulé mi lórí yìí èmi fún àmì tẹ́ ń wo balẹ̀ lu yìí èmi gan ò jókòó lásán fẹ́ ṣe wò mí mo rìnrìn àjò àmọ́yé ṣùgbọ́n gbà tó yẹ pé asáré arétàǹsá ọ̀yọ́ kí la fẹ́ ṣe èmi fúnra mi ó wù ojúlàgbà yá àgbọ̀gbọ̀lọ̀ yanu àgbà àṣìrẹ́ gbọ́lọ̀ nínú burúkú ni kò gbọ́lọ̀ lọ́rọ̀ burúkú lẹ́nu ẹ wò ó. bóò ni tí ẹ bá ń gbóúnjẹ yín wá. ó dáa bàǹdùwà kíákíá. mo dé tán. tí wọ́n jẹ́ kí èèyàn máa fi tí ó lọ. ó jẹ́ òun dà báyìí o. ó jẹ́ kó lọ́rọ̀ ń gbé sílẹ̀ sí gbogbo ẹ̀. ṣé wọ́n ń gbé látàárọ̀ tó wá ń yóò dáa fún ọ. orí ọkàn kè wo bá ń lọ sínú àmù bá omi tó tutù dáadáa bá ń bù wá. wá dúró ẹjọ́ tó gbẹ́dà. ẹ gbà wá o ta ló gbọ́ oúnjẹ bí àwọn àdúgbò ta ló gbé oúnjẹ bí o. àṣẹ náà ti ẹ̀ ń jó ilá bí aṣọ tó yìí àṣẹ ẹ̀ daṣọ bó nǹkan. balẹ̀ aṣọ pọ̀ tó yìí aṣọ lẹ fi bò ó dáa. ṣé ẹ wá rí i pé nǹkan bá fẹ́ kẹ́ ẹ mọ̀ náà lẹ́ẹ̀ máa mọ̀ nígbà tó wá rí i pé mo sáré tí ò sí sá ẹ̀ tí mo bá bẹ́ẹ̀ mà wọn ò jókòó lásán àmọ́ síbẹ̀síbẹ̀ náà ṣé bí ayé náà lẹ wà nígbà tá a tún pa dífá tó dífá tí ọ̀rọ̀ rọ̀ sọ ẹ sì mọ̀ pé kò sí tí bàgbàlagbà lẹ́rù nígbà tá a bá dá tẹ̀bà sílé tutù wàhálà ni adábá kò lè tutù ẹ dákun sí ń para mi sílùú ni. bẹ́ẹ̀ bá kú kẹ́ ẹ kú o ẹ má mọ tẹnumọ́rọ̀ kan tẹ́ sọ yìí bẹ́ẹ̀ bá kú ẹ kú àgbàdo ṣe báyìí bímọ ẹ bẹ́ẹ̀ kú nílùú yìí ó fi tòrò kẹ́ ẹ kú ó yá ju gbogbo pálapàla tó ń ṣẹlẹ̀ yìí lọ gan. kí lẹ jẹ́ olórí ìlú fún gan kẹ́ ẹ fi ní ṣe kẹ́ para yín ni ẹ bá fẹ́ para yín ẹ para yín àní kí ìlú orójú. ó dáa náà baálẹ̀ ẹ̀yin olóyè tó kù tọ́rọ̀ bá wa rí báyìí ẹ bá jẹ́ ká fowó kan ká fi kejì ká gbà lóòdì kejì lọ ká lọ báyìí òòṣà tó ń bẹ́ẹ̀ ṣe bí gbẹ́ àlù akérèdọ́lù òun ni òṣì tí yóò ṣàbí òrìṣì bá a bá lọ sóhun ó lè jẹ́ pé yóò ṣe òun àrí nǹkan bá wa ṣe títí bíi. ká lọ sí ìlú kejì. ìyálòde wo lẹ wá kọrí sí tẹ ẹsùn báyìí ẹ mọ nílà káyè lónìí àbí balẹ̀ akọlù ẹ̀gbọ́n tó sọ ọ̀rọ̀ èlé sọ. ọpọlọ ẹ tutù lónìí àbẹ ìrọrọ ti ń jáde lẹ́nu ẹ. olóyè ọ̀tún àkókò tá a bá ń sọ̀rọ̀ ìlú àwọn àpárá kan wà tẹ́ gbọ́dọ̀ máa dá ojú àpárá kọ́ la wà yìí sórí ìyálòde
orí rò ní burú. àṣẹ o. àbá tó mú àná dáa ṣùgbọ́n ẹ rántí pé àbá ń tẹ̀yìn ìlú bá lè lọ láṣẹ ìlú. àbá tẹ ẹ bá wa mú wá tí ẹ bá ti jọ pé ká ṣe bẹ́ẹ̀ ká kọrí sí abúlé kejì ká lọ rẹ pé ìyá ò sáábẹ̀ nígbà tí ti ò rí sí bóyá olóyè kan tó ń lè bá a dọ́gbọ́n sí kò sí tó lé ń bẹ̀. ọ̀tún olùkọ́sì yá àbá tó mú wáyé látẹ̀lé gbogbo pátápátá ẹjẹ́ àṣàṣàrò bá a sì lọ sílùú òdì kejì tá a lọ rí báyọ̀ sábẹ̀ àbí kílẹ̀ ni mo sọ. tí o bá pẹ́ ni ẹnìkan tó pẹ́sẹ́ mọ̀. bẹ́ẹ̀ni balẹ̀ wa ó ti yá. ẹ̀gbọ́n mi ẹ bàrẹ̀ múlẹ̀. ẹ̀gbọ́n mi. ẹtì mi lè òjì abẹ́ náà so. èyí tó mọ̀mọ́dé tó ń kọ́ lọ tó mọ́kùnrin tó ń kọ́ lọ tó mọ́mí tó ń kọ́ lọ nílùú yìí ẹ wá pé yẹyẹ yẹyẹ wọ ẹwọ́ lẹ́ ń pè yẹyẹ wọ̀ mí dáadáa o tó mú ẹ̀kọ́ tó di mẹ́kẹ̀ yìí tó yẹ kó o tú o tú ó sì yẹ kó gbé mi ò gbé mi wọ́n mi dáadáa wọ́n ò lórúkọ tèmi kò sí tó fi mí ṣe o ẹnu ẹsẹ̀ fi ń pẹ̀kúrò ojú ọ̀nà bẹ́ẹ̀ ni fi mí sílẹ̀. èmi ní òkú ọmọ sí mo ní kó mọ̀ ọ̀rọ̀ sọ ọ̀rọ̀ dá sí èmi lóde tó ń bá mi bẹ̀ mọ́ bẹ̀ mọ́. ẹgbẹ̀rún yín mọ́ iye kílẹ̀ pé lójú èmi akẹ̀ǹgbẹ̀ tí mo lè gbé àjẹrò fún mi lójú èmi akẹ̀ǹgbẹ̀ tí mo lè gbé àdó mi lójú èmi akẹ̀ǹgbẹ̀ ogun tí mo lè pa gbogbo nígbà tí ń gbé yín mi sínú mi obìnrin lásán lásán obìnrin àtẹ̀yìn tán ó ń ṣe gàlè níwájú èmi akẹ̀ǹgbẹ̀ ogun kí ni mo lè sọ ọ́ dànù o ẹ̀yin ayé o àkùkọ ayé ọyẹ o ọyẹ kí àkùkọ ayé dẹ́kùkọ. ilé kan gbọ́dọ̀ kó àgbà ìṣe náà lọ́gbà aṣọ kan lè wúrẹ́ ní ikú ìyọkúyọ̀ ìjàpá yọrí kò nù gbà yọmọ báyìí yọ báyìí. ẹ̀yin ọ̀tá mi o ẹ̀yin ọ̀tá ara àwọn ọ̀tá mi rè ẹ̀yin ọ̀tá mi o ògiri àlàgbà kó bàbá wúlò dá mi pa kó wọ́n lù ọ́ pa. ọ̀fẹ́lẹ́ fùfù má gbé ń pa lọ sínú odò má gbé ń pa lọ sí ọkọ̀ orí igi ó yá tìmílẹ́yìn kó máa gbé sáré lọ ọ̀fẹ́ tìmílẹ́yìn kó máa gbé sáré lọ. tọ́jú ọ̀pá rọ̀ ìjọ gbọ́dọ̀ sẹ̀ ẹ̀dájẹ́ ọjọ́ bẹ́ẹ̀.
Ẹ̀rọ bàbá o. Àìkéré bí. Ẹ káàbọ̀. Yóò ṣàkọ́kọ́. Tálẹ̀ béèrè o àti pé láti bò. Sọ́ọ̀rì wa ni sọ́ọ̀tì mọ̀ pé olóyè ni wa ni láti ìlú Akérédolú láti wá. Ẹ káàbọ̀. Ṣé wọ́n ti mọ̀ pé ẹ ń bọ̀ ní tẹ́lẹ̀ ni? Tó bá ti sọ fún ìyá yóò ti yé ìyá. Ọ̀sọ̀ bá ń àsọpá ń bọ̀. Ṣùgbọ́n bàbá ti sọ pé láti ìlú Akérédolú àwọn olóyè wọ́n ti mọ̀ pa wá ni. Ọ̀rẹ́lẹ̀ Òwe tó dàbí ọ̀sán lò. Ọ̀ṣun ló ń sin àbúrò. Ẹ kú dúró. Ó darí ọtí ń. Pẹ̀lẹ́. Kí yóò sá ti ṣe. Ẹ ra bàbá. Mo jẹ́ o. Ó ẹ kú dúró. Ẹ ra bàbá. Àwọn ìyá ní àwọn ń bọ̀, wọ́n ní ẹni tí ń fa àwọn á tó bá yín. Ẹ̀yin ìlú mo rí. Ìyá wa. Á dáa fún yín o. Yóò ṣàṣẹ. Arọ̀ yín lọ́rùn. Àṣẹ. Ṣáájí bí. Àlàáfíà. Ẹ sì kú ọ̀rìnrìn wa yìí o. Àdúpẹ́. Elédùà jẹ́ ọ̀dà fún wa o. Àdúpẹ́ fọlọ́run. Ṣé kò sí o? Bí ò bá sí ìrírí wa ìyá. Ẹ máa jẹ fàpèrè tẹ́. Ẹ ti tẹ́. Ọmọ gbàlú lánàá. Ọ̀sáfúnkẹ́. Ìyá. Láti ìgbà tójúmọ́ ti mọ́. Eré ilẹ̀ yìí rẹ̀ lọ́tọ̀ wà. Ìyá látọ̀rọ̀ náà láti ń táyì ká ṣe. Ẹ rò pé mi kan ni. Àgbàláyé ẹ̀ tí ẹ̀tọ́jú ẹ̀ lánàá ẹ̀tọ́jú ẹ̀ ń jẹta sọ pé mo ti rà kan. Yín tí mo sọ fún yín nìyí. Mo ní tí àkùkọ bá ti kọ fẹ̀rẹ̀. Ẹ ti bọ́ta. Ẹ ṣiṣẹ́ yín pàápàá. Èmi gan-an tí mo jẹ́ yóò ṣàgẹ́. Èmi ẹ ṣàṣùdọ́kàn. Àìmọye ìgbà mi táwọn orúmọlẹ̀ wà máa bá mi sọ̀rọ̀. Yín ìtọ́jú ṣáájú yín. Bí n bá ṣẹ̀ṣẹ̀ wọnú àkòdí yín kí n máa pè yín lọ́kọ̀ọ̀kan. Ẹ mọ̀gbà tójúmọ́ mọ́. Kọ́kọ́kọ́kọ́ rẹ̀ wọlé lọ. Ẹ má bẹ̀rẹ̀. Pẹ̀lẹ́ má jẹ́ kíkiní yẹn ogun Ọlọ́run. Ẹ ṣeun bàbá. Ẹ Ẹ fún kàlẹ̀. ẹ ṣeun ìyá wa bí ò bá gba lásìkò tó ń gbà yìí. Kí ojú àwọn olóyè rí n tó dá báyìí á ti mọ̀ pé wọ́n kúnlé. Bẹ́ẹ̀ni. Àbò olóyè. Ìyá wa o. Ọmọ òsásòro fẹ́. Bàbá òṣàlàwà náà. Wọ́n ti ẹ̀ dá o ẹ jẹ́ kí gbogbo wa máa kó ṣàjẹ́. Bàbá olóyè lè ṣó jà lẹ́nu. Ẹ wo kí ẹ bá wa ń kókó. Ẹ wẹ́wọ́ ìyá wa o ẹ dákun má jẹ́ ká fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ baálẹ̀ ló ràn wá wá. Ìlú ọ̀rọ̀ gbá o nǹkan láṣẹ lọ́lú wa o torí ẹ̀ lọ́n ṣe sí wa ń dìtàn ní ká wá bá yín o. Ṣé a lè sọ nípa yìí? Ẹ dákun àtìlẹ̀ ẹ̀yìn lẹ ní pé wá ní àmọ́ sọ̀rọ̀ àwọn àmọ́ sọ tẹnu wa àmọ́ bẹ́ẹ̀ bá ṣe rò ó sí. Ẹ yé ká wọnú àkòdì ká lọ sọ. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Nítorí pé etí iná báyìí òun lè jò ó lò. A sì mọ àwọn tí wọ́n ń bẹ láyé káàtà gbègbè. Omi máa tẹ̀ ìwọ̀gbìn rẹ lẹ́nu. Ẹ̀jẹ̀ àwọn ni. Yóò sàrò sí. Kí ní ìpàṣàlejò olú o. Ọkàn mi wọlé. Ìlú. Àwọn ọmọ òkè mi. Ẹ wo yóò sà. Ẹ kú àlejò wa. Àlejò ni. Ẹ ṣeun. Ẹ bá gbà mí bí mo ti rí. Ẹ wo. Ẹ ti wẹ kí ni o. Ẹ jẹ́ ń pa yín lẹ́sẹ̀ dà. Ẹ má ṣe yọ. Ẹ má ṣe yọ. Ẹ má ṣe yọ. Ọ̀dà ẹ bá ń kọ́kọ́ ìlú o. Mo gbọ́. Ẹ bá ń kọ́kọ́ ìlú o. Mo gbọ́. Elédùà sì yín o. Àṣẹ. Elédùà sì yín o. Àṣẹ. Yóò sà bójú bá wa yẹjú. Kó o mọ yẹ o. Yóò sà ẹ dákun. Torí ẹ̀yin nìkan la gbẹ́kẹ̀lé o. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin nìkan la gbẹ́kẹ̀lé nílùú Akérédolú o. Ẹ má gbẹ́kẹ̀lé mi. Àwọn òòṣà alẹ̀ yìí àti alálẹ̀ àtọ́ òòṣà òkè òun ní kẹ́ gbẹ́kẹ̀lé. Èmi ní ò lè dá ṣe. Elédùà ní ó ràn mí lọ́wọ́. Àwọn alálẹ̀ ó sì tì mí lẹ́yìn. Inú ìfìlè bá yín yanjú ẹ̀. Àmọ́ ẹ fọkàn balẹ̀. Èmi náà ẹ kàn yín lára tán. Ẹ gbọ́ fọkàn yín lára tán o. Elédùà ó fún yín ṣe. Àwọn elédùà ó fún yín ṣe. Àrí iná. Ẹ̀yin aráàlú Akérédolú. Mo kí yín o. Á dára fún yín o. Eré yín ò ní burú o. Eku ó máa ké bí eku. Ebi ò ní pa yín mọ́. Ibi awíládé yìí o. Ẹni kí n wá bá yín pé ń gbá ajé. Yín sì pé ní ọ̀dà mi lóhùn. Ajé ògúngún níṣò oníṣọ̀ òbòjì.
ọba ní gbé kára ọdẹ ni òfin ní sílẹ̀ kéèyàn fìlà kàlàkà ọbọkùnrin gbé ilé èdèrí àpèsìn ọba bóbìnrin gbé wọn di bọ̀rọ̀ kìíní ìlú ni. mo pè ọ́ náà ní o nítorí ìlú Akérédolú wọ́n bá wọn gbé padà nínú ìlú yìí o jẹ́ kára ọdẹ wọn torí pé iṣu sísun báyìí kì í hun ọ̀bẹ ẹ mọ̀ jẹ́ ohun mi o Ẹlẹ́dùwà àṣẹ ń bẹ lẹ́nu ẹ̀ tó fi ń dá gbogbo ẹ̀dá tó dá lóhùn ó fẹ́ kó fà fi àṣẹ náà kó fi sí mi lẹ́nu bí bá ti pe ń gbà yìí kó dá mi lóhùn ni o. ìgbà ọjọ́ ẹ̀yin aláyé kò bàjẹ́ lórí alára kò bàjẹ́ lórí ayélo mo tún fi ọ́ lẹ́ẹ̀kẹ́ sí ọ gbọ́dọ̀ jẹ́ mi ní ìwọ̀n tèmi ni. ìgbà ọjọ́ alárò òsè tì rí ajẹ́rò òsè tì ẹ̀ rí wọ́n ní tasíwèrè báyìí ní tèkú sí ilé abẹ́ àmọ̀ kan onígbẹ́kọ̀ ọmọ rẹ̀ kọ́ bá tasíwèrè aláṣẹ ilẹ̀ yìí ìgbà ọjọ́. Èmàrè o. Balẹ̀ ẹ̀gbọ́n o. Balẹ̀ o. Èmàrè o. Ìyá ọ̀sà èyí tá à ń tọrọ tẹ́lẹ̀ ọ̀tọ̀ ni tó fi ṣẹlẹ̀ yóò yé wa ẹ là ń àwọn kò yé mi mọ́rọ̀ yóò ẹ̀yin ìlú ẹ má wò mí ràn. Bálẹ̀ kò yé yín ni eégún kan bẹ nínú ọgbọ́n tí tó mọ̀húrúmọ̀húrú bí eégún yóò bá sì fọhùn jáde ìlú yóò lè tòrò bẹ́ẹ̀ ni kò lè túbà. Òun ti bẹ ní kọ̀kọ̀ kó fojú ara rẹ̀ rẹ̀ ní gbangba bíbẹ̀ lọ yóò máa lè sí kókó. Olùkọ́ máa ṣubú lòun burúkú. Olùkọ́ máa ṣubú lòun burúkú. Bàbá dákun ẹ̀dùn ẹ̀ farabalẹ̀ ẹ̀ dẹ́kun ẹ̀ farabalẹ̀ mọ lọ́rọ̀ ọ̀tọ̀. Finifini wo mo wá ń gbọ́ báyìí. Oyèdèjì tó máa ṣe ń lè ṣe ni. Mo ní ká ò ní kú ní ọ̀rọ̀ àpá ó ti ṣe. Bó o ní kí ló wá sí ọ? Kò sí nǹkan kan jàre. Ìyá mi rẹ̀ ń kọ́. Àyà mi wà. Ọ sọ̀rọ̀ kan lánàá tó dùn mí. Ó dùn mí. Nígbà tó lọ ilé lánàá sọ̀rọ̀ rẹ̀ ó dùn mí pọ̀. Ìbéèrè wo ni? Ó tún máa bi mí pé wọ́n fẹ́ ọ ni àbí mo ní fẹ́ ọ. Oyèdèjì ṣé kò dá tí mo ṣe bí ọ lérò? Gbogbo nǹkan wa ń ṣe tó bá wá doyún kọ́. Oyèdèjì tí gbogbo yín ṣe máa sọ nìyẹn o tó bá dín pé nǹkan ọ̀hún délẹ̀ tán sí ìṣe lẹ́ẹ̀ máa fárígá lẹ́ẹ̀ máa fárígá. Ọlọ́run ò ní sáyé mi bẹ́ẹ̀ Ọlọ́run sáyé mi mo fẹ́ ọ mo lè fi ọ́ lẹ̀ mọ́. Ṣé lóòótọ́ Oyèdèjì? Mo lè fi ọ́ lẹ̀ mọ́ ibi yìí ó mú ìyá kò rà. Sọ́ni bó ṣe yí tẹ́ ìyá rẹ̀. Ó yà pé Oyèdèjì báyìí kó wàá gbà ilẹ̀ lọ́wọ́ lónìí wàá gbà ọ̀rẹ́ mi. Kí ló mọ̀ ń ṣe yín obìnrin náà? Mo rí àwọn ọkùnrin méjì tó san ọ̀gùn tó dángájá orí ni. Afẹ́ fi ọ ṣàyà. Àgàgà ọ̀rẹ́ mi Àlàmú. Tó fi ẹ ṣàyà o. Torí orí rùmùrùmù o tó bí wájú. Ó tiẹ̀ gbogbo tiẹ̀ fi bẹ́ẹ̀ ò nẹ́yìn. Bọ́lá tó wájú yóò bàjẹ́. Ọ̀rẹ́ mi Àlàmú. Ó fi ṣàyà ní ìlú wọ́n máa kú ló nínú ìlú wa yìí Àlàmú ní. gbogbo ẹnu rẹ sànjáre ṣé ìyá wèrè sórí yín ò burú tẹ́ ẹ bá kóra yín papọ̀ ẹ̀ tó kan wájú ẹ wo ẹkún lọ́nà fún mi jàre. Bọ́ọ̀ bí ẹ jẹ́ yín. Ìwà títa ni. ṣé ibò máa ṣe yín. Alo jẹ́ ọ̀dájà jù. Alani. A ní bẹ́ẹ̀ ni o bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kúbà. Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Ẹ gbà mí. Kí ló dé gan rí? N tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ kí ló tún pa ó ń gbé? Ó ní kí n má sunkún bó ni mo ṣe ní sunkún ọjọ́ ìgbéyàwó wa ló ti kù dẹ̀dẹ̀ ṣé káwọn èèyàn máa fi mí ṣe yẹ̀yẹ́ kiri gbogbo àbá ẹni Oyèdèjì. Ẹni tí ó rí ọ ṣe yẹ̀yẹ́
sẹ́ni tí ó fi ọ̀sẹ̀ yẹ̀yẹ́ ó fẹ́ rò pé èèyàn ni kò ní tẹnu mi bọ́ sẹ́nì kankan àbí wò ó sọ fún yàn. Oyèdèjì mo rò pé fẹ̀wà mo rò pé lè ṣeéṣe mọ́ o. Kò lè ṣeéṣe o. Dẹ́mọ̀ n ò fẹ́ o n ò fẹ́ o n ò fẹ́ o ọbẹ̀ kẹ́mi ò bínú nù o ọbẹ̀ ń bínú nù o n ò fẹ́ o. Kí ló ń ṣe ọgbìn rí? Bárakú lèmi rẹ bárakú mo ti sọ fún ọ n ò ní ìyá n ò ní bàbá mọ́ ìwọ náà nìkejì mi ó tún fi mí lẹ̀ irọ́ lọ pa èmi ò fẹ́ o gbogbo ohun tó ṣẹlẹ̀ kò kàn mí o ọgbọ́ kò kàn mí rárá tó bá wá jẹ́ pé mi ni tó ṣẹlẹ̀ sí irú nǹkan bẹ́ẹ̀ ó ṣẹlẹ̀ tèmi ń kọ́ sẹ́yìn ó lọ kú dànù. Oyèdèjì ṣé tó tó ni. n ò lè fi ọ́lẹ̀ o ìyàwó mi ni ọ̀hún ò lè fi ọ́lẹ̀ o n ò lè fi ọ́lẹ̀ láwọn n ò lè fi ọ́lẹ̀ n ò lè fi ọ́lẹ̀. Ìyá tí ń bọ̀ ìyá tí ń bọ̀ ṣáà máa wò jù ṣáà máa gbé díẹ̀ díẹ̀ máa tẹ̀ díẹ̀ díẹ̀ máa gbé díẹ̀ díẹ̀ máa gbé díẹ̀ díẹ̀ máa gbé díẹ̀ díẹ̀ gbé díẹ̀ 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 díẹ̀. Ìyá ẹ dákun ẹ gbà mí o ẹ dákun. Kí ni dé báyìí? Ẹ dákun ẹ dákun. Àtijọ́ ta ni ti ń ké báwọn. Tó bá kígbe díẹ̀ yóò dákẹ́ díẹ̀. Mo wá wò ó pé jẹ́ kí n mú ọ lọ ó ní rárá ó ní kí n fi múlẹ̀ ìgbà tó ká lára tán mo ní kí n mú wá bá yín yìí ẹ dákun ìyá mi. Láti ìjẹta bíi ti bó o. Ìjẹta. Dákun rọra sọgbọ́n yóò bí láyọ̀ bí wọ́n ṣe ń dábọ́ lára igi tí kèmí igi lára elédùn òní jẹ́ kó ní ọ́ lára ó sọ̀ láyọ̀ yọ̀ mọ̀ bọ̀ yóò sọ̀ láyọ̀. Ìyá bí mo fẹ́ bọ́kọ mi ní gbólóhùn. Bọ́kọ rẹ sọ̀rọ̀. Kí ló fẹ́? Kí ló fẹ́? Oyèdèjì. Má gbàgbé àdéhùn wa o. Mo lè gbàgbé rẹ̀ àtúpọ̀ àtàyè rẹ̀ mi mo ní ìrìn o sì ní ikú báyìí ó bí i tó tọ̀. Dákun ìyá. Ẹ dákun ẹ dákun ẹ dákun. Yóò bí wẹ́rẹ́. Ẹ dákun ẹ ṣàánú. Wọ́n gbọ́sẹ̀ ní sọ̀kùn rọra. Bó bá ṣe jẹ́ ẹ dákun ìyá o. Ìyá mo ti gbọ́ o. Ẹ ṣeun ìyá mi. Ẹ ṣe mo dúpẹ́ o. Ó rà pé mo gbọ́ pé ọmọ. Bẹ́ẹ̀ ni ó bímọ láyọ̀. Àdúpẹ́ àdúpẹ́. Àdúpẹ́ ó bímọ láyọ̀. Ẹ ṣeun ẹ ṣeun. Àmọ́ ìyàwó rẹ̀ rán mi sí ọ. Ó ní kí n sọ fún ọ pé àdéhùn tí ń bẹ láàrin ìwọ rẹ̀. Ó ní kó o má gbàgbé o. Sọ gbọ́ kó o mọ́ gbàgbé. Mo lè gbàgbé gbàgbé ẹ̀wẹ̀ ìyá mi. Mo lè gbàgbé kejì mi nù. Mo sọ bẹ́ẹ̀ kó má gbàgbé o. Sọ wá rè lọ́dọ̀ òun lọ́run láti wá lọ́dọ̀ rẹ̀ láti padà sí. Ẹ̀yin àti talẹ̀ ń padà lọ. Orí ìyàwó rẹ̀ ti dákẹ́. Bẹ́ẹ̀ ni ọwọ́ amọ́kan ni o láti wájọ tọ́jú ọmọ tí ń bẹ ńlẹ̀ yìí ó ní kó ṣe jẹ́ ká jọ ọmọ báyìí o sọgbọ́ ọmọ kan ni o má ṣe bí ojú o sọgbọ́ o. Ó ti gbọ́ ó sọ pátí ni o. Gbọ́ mi. Ǹjẹ́ nítorí ọ̀rọ̀ yìí ló ṣe wá rí mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ fífẹ́ ń gbọ́dọ̀ wá sínú ọdún yìí. Ìyá láti ìlú Akérèdọ́lù ni mo ti wá o. Ìlú Akérèdọ́lù? Bẹ́ẹ̀ ni. Tí ò sí? Ó sí. Bí ò bá sí, wọn ò ní déyìn. Mo sì mọ̀ pé àwọn àwòrán tàtàlú Akérèdọ́lù wọn ti wá kàn sí yín fún àwọn nǹkan kan. Ìyẹn ní ẹ fi gbá mọ́lẹ̀ ẹ̀sì odó ẹ̀sì dé lórí. Ṣé pé iṣẹ́ tí wọ́n wá bẹ̀ mí kí n má ti ìwà jẹ kó wá wà láàrin mi àti ẹ pé n tó dé bá ti dé kò gbọdọ̀ rọrùn. Lásìkò bá tó láti pé tẹ́ wà wọn ò jẹ fẹ́ mi. Kò yẹ kó jẹ́wọ̀. Ìbá má jẹ́wọ̀. Kò yẹ kó jẹ́wọ̀.
kó torí ìmọ̀ta rẹ̀ nìkan ṣoṣo ó sì mú gbogbo òlú sọ wọ́n sínú ebi. Irú wà sẹ́ni irú ẹ̀ mọ̀jọ́ jọ yín lójú kò ṣẹ̀ṣẹ̀ mọ́ ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ káàkiri ni wá gbọ́ ní tó ọmọ tó sì dá ọ lójú wípé òòṣàlù yín yìí ọmọ ọkọ nìkan ló gbọ́dọ̀ náwó sí fífi dáhùn ó sì mọ̀ pé ọmọ àlè ló gbé gbọ́wọ́ ọwọ́ torí ìmọ̀tara ẹni nìkan ọkọ ọmọ àlè ó fi jẹ̀yà ọ̀tá ara ọ̀wá rokùn ara ọ̀wá radìẹ báwo ohun tó kó wọn. Oyèdèjì ọmọ ẹgbẹ́ ló ń gbé ìbá má jẹ wọ ìbá má jẹ wọ. wọn mọ̀ pé bí tí ọjà sírù wọn mọ́ ṣéṣe tó wá fi ìsókínkí tó fi bàdí jẹ́ tó sì mọ̀ bó ṣe jẹ́ nínú ìlú yìí torí pé ìyá òòṣà kàdílé yín ọwọ́ á lọ mọ́mọ́ àlè ó fi joyè tó sì mọ̀ pé ìwọ ni ifá kan ní alọ́fíṣẹ́ má jà tẹ̀wọ̀rọ̀ kan má dànù adé afúnfún abùfẹ́ ìwọ̀ lọ́jọ́ wọn ti kọ̀lé ọ̀rùn bọ̀ àkọlé ayé kíkú bá pani tí ìwọ bá pani wọn parọ́ rẹ̀ mọ́kú ṣékú ló ń pani ní àbí ìwọ̀ sọ́wọ́ tán wọn kò tọ́ wá tòlú sí wọn bí ọkọlù kan ẹni ibi ni ọ ìwọ ọ̀bàyéjẹ́ yìí ọwọ́ á mú gbogbo ìlú ọsọwọ́ sínú pàyí kéke àdàbí ọ̀dà fún ọ. ẹ̀yin aráàlú nǹkan tí wọ́n fẹ́ sọ fún yín ní pé tí ẹ̀rú bá kòkò tó bá kọ ní ọ̀tọ̀ nìdí kan á béèrè. àárọ̀ padà dẹ̀yìn nínú ọ̀lú. ọ̀pọ̀ jẹ yín nínú ọ̀lú. ẹ̀yìn kò ní sọmọ fún mi. ẹ ṣàánú mi ẹ bá mi jí ẹ dákun. ṣé ẹ rójú ayé àbẹ̀rẹ̀ mo fẹ́ kú ń dọ̀kan lójú mo tún wò pé èyí ń gbọ́dọ̀ kú. láwọn ewé ìwọ àtẹlẹ ẹ wá palẹ̀ kínní mọ́. kágbóòsà. òòsàbò rẹ gbà á lọ́mọ tó dákú ní kẹ́ ẹ gbé kápálẹ̀ mọ́. gbóòsà. wọ́n ṣe dáadáa bí iṣẹ́ ní òjò kó gbóòsà kó gbèrú ní. ẹ wá palẹ̀ mọ́. ọmọ tó dákú ní kọ́. ọgbọ́n mi. ẹ pèlè. ẹ gbọ́ mi ò kẹ́ gbọ́ mọ̀. ìwọ náà gbé. èmi ò lè gbé. kẹ́ ẹ má jẹ́ lé. Ado. Àwọn bí ojú obìnrin bí ọkùnrin ọgbọ́nlọ́dẹ ẹlẹ́gùn ṣọ̀pọ̀nà ògbóná ẹlẹ́gùn ẹ̀dógóná. Yèyé látàárọ̀ la ti ń wáyé káàkiri inú igbó ìyá wa ẹ̀jẹ̀ àrèlé. ìyá wa bàbá mọ̀ pé àyín ilẹ̀ wà ní àní wulẹ̀ sí wàhálà kiri á ti mọ bọ̀n bíi tààrà ìyá wa ẹgbẹ́ rẹ̀ já relé. ìyá wa ẹ̀jẹ̀ ìbúrẹ́ ẹ̀já relé. ìyá wa iye ọmọ nígbọmọ òkè nígbọmọ òmìnira ẹwù ohun tó bá ṣe yẹ gúnugún tó bá wù kúkú mórí ẹyin tó bá ṣe àkàlàmàgbà á fi dẹ́kun ìhun ni ọ̀rọ̀ tó wà lẹ́yìn ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ ìpẹ̀lá ni tí báwo ti pẹ̀lá ijó òde lù tẹ́ ẹ̀ báwo ti pẹ̀lá ijó àbàjẹ́ ìyá wa èjì àná. ẹwọlẹ ya wa o ẹgbẹlẹ ẹwọlẹ o ẹgbẹlẹ o ìyá wa ẹgbẹlẹ o ẹ máa wọlé o. ẹjọ yìí àwa pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. ọ̀ráyè rẹ̀ lóde báyà wọ́n fojú àbí kí wọ́n ń pè ọ́ ìwọ wá di nǹkan sáàrin lọ dẹrù jẹjẹ ọ̀ ń pa kúkúrú ọ̀ ń pa gúngùn ògúlùtù rẹ ti bọ́nu omi aládé rọ̀ ọ́. excuse me. orí ibú. like mi ò gbórúkọ
nǹkan tẹ̀ ń dá yẹn mi ì mẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ o ṣeré mi tẹ̀ ń wò yìí Àjọkẹ́ lórúkọ mi student dẹ̀ ni mí ẹ wò bí ìrìn àjò tèmi ṣe rí rèé. àwọn ọmọ orí nǹkan kan níwájú yín ìdí nìyẹn tí mo fi pè yín kúrò láàrin àwọn èèyàn láti wá bá yín sọ amúmi pé ẹ fẹ́ rìn ìrìn àjò kan ìrìn àjò tẹ́ ẹ fẹ́ rìn yìí ó jẹ́ ìrìn àjò tó ní ògo tó ní ọlá pàápàá orúkọ kó lè wọ́n lè pè nínú ìrìn àjò yìí ẹ ní láti gbà á mọ́ra. Sorry if I'm not mistaken nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan ni pé mo máa rìnrìn àjò. bẹ́ẹ̀ni. so tí bá ti wà nínú àjò yẹn any name any orúkọ tó bá pè mí kí n dá wọn lóhùn kí n jẹ́ orúkọ yẹn. gẹ́gẹ́ bí a ṣe fi wọ̀n mí torí pé ògo wà nù. torí pé ògo wà ń bẹ. ok. ṣùgbọ́n kẹ́ ẹ tó rìnrìn àjò yìí ẹ máa ṣe nǹkan kan ẹ máa ní ìmọ́lẹ̀ méje àgbọn méje ẹ máa mú ìmọ́lẹ̀ méje yìí àti àgbọn méje yìí ẹ máa fi pa ara yín ẹ máa lọ dà sódò tó ń ṣe. ẹ ọkọ ẹ wá ẹ jẹ má bínú ẹ ṣe pásítọ̀ lẹ àbí àfáà or wòlíì things like that. mi ò kí ń ṣe wòlíì mi ò dẹ̀ kí ń ṣe àfáà ṣùgbọ́n ikọ̀ àti ìrújú Ọlọ́run ni. ẹ má bọ̀ ẹ má ṣe rìn. kí náà sọ náà àgbọn méje ìmọ́lẹ̀ òkúta. ok. ló máa ń ṣe ẹnu ṣé àsìkò tó yẹ kó gbálẹ̀ lélẹ̀. ẹ má bínú ẹ̀ ṣe jìnnà. ọmọ bẹ́ẹ̀ ti sáì. skúlù ń lọ yìí o má jẹ́ gbẹ́jọ́ kankan o ilé mùsùlùmí ló ti jáde kó o tún ara ẹ tán léèwé o ṣó ti yé ẹ ń sìn. níjọ́ tí mo ti wọ skul yìí tí mo ti bẹ̀rẹ̀ skul níjọ́ ò lẹ́yìn rí kéèyàn kan pé yín pé mo wà burúkú rí skul. èyí tó lò ṣó o mọ̀ pé gbogbo ìgbà tó bá ti ń lọ léèwé náà ni màmá bẹ́ẹ̀ sọ kó o má gbàgbé pé ilé eré ló ti jáde kan tí mò ń sọ fún ẹnìyẹn kó o jẹ́ ọmọ dáadáa kó o dé máa kírun ẹ déédéé ẹ wá mọ̀ pé ó yẹ kí n gbé ẹ dé nípa ìlú ìgbòho torí ojú ẹ náà ṣe pè mí ọjà mi ti dí àlọ́ ọmọ tó dáa ọ̀pọ̀ tó bá ti dọ̀hùn kó o pè mí o. yes ma. díẹ̀ sí síwájú díẹ̀ sí ṣe máa dáhùn fún mi. látẹ̀kọ́ ìyẹn ti dó sí ibi pásítọ̀ náà wà yẹn orí mọ́tò táìmù ni mo wá fẹ́ dé skul báyìí táìmù dẹ̀ ti lọ o jẹ́ súnmọ́ wájú ń bẹ̀ ẹ́ bóyá màá rí mọ́tò. tọ́ ní kọ́ ọ ṣe ń jọ́ kínní àná jọ́ ọ ṣe sàárọ̀ ọ̀hún. nǹkan tí mi ò ṣe ṣe ni pé ẹni tó ń sọ̀rọ̀ fún mi kò ń ṣe pásítọ̀ kò ń ṣe àáfàá kódà kò ń ṣe wòlíì tí not a spiritual man. tó mi ò fi tààtàrà kà á fún. ojú ayé rẹ o òun ló ṣe mọ́ sọ yìí pé bá ní ẹ ṣe nǹkan ẹ ṣe lásìkò.